thank you, Lord, for the privilege of your love towards us to come before you. We thank you, Lord, because you are good, you are kind. Agbe ọ̀gá nítorí pé ó jẹ́ Ọlọ́run fún wa, àyìn lógo fún iṣẹ́ rẹ lórí ayé wa. Ẹni máa ń Ísírẹ́lì gbọ́pẹ́, ẹni máa ń Ísírẹ́lì gbà yín. Ìwọ tó pọ̀ nípa tagbára gbọ́pẹ́, ìwọ tó pọ̀ nípa tagbára wọn la fi gbogbo ògo fún. Wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Jésù gbọ́pẹ́ wa, Jésù gbà yín. Jésù àtọ̀ wa, Jésù járe ọ́. Lọ́wọ́ agbára ní àṣálẹ́ yìí, bá gbogbo ọkàn tó tọ̀ wá pàdé ní ìparí gbogbo àyàn ológo láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí Ọlọ́run ṣe inú ayé wa. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, wọ́n tún jẹ́ agbára fún wa. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tí òjòjújú tì wá. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí Ọlọ́run ṣe lọ́wọ́ nínú ayé wa. Jẹ́ ká dúpẹ́ orí rẹ̀ sẹ́. Jẹ́ ká dúpẹ́ ìyanu. Jẹ́ ká dúpẹ́ ìyanu agbára rẹ̀. Let's thank him, let's worship him. Jẹ́ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ ìtarí gbà níwájú rẹ̀. Olúwa ṣeun, Olúwa ṣeun, ẹni máa ń sọ ìlú ṣeun. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Makanda la máa ṣíkúra wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìgbà tó pọ̀ nígbà tagbára. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe. Ó tún jẹ́ agbára fún wa. Ó tún jẹ́ ibi ìsáde fún ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun, Olùgbàlà á yìn ọ́. A gbé ọ̀gá nítorí pé ó jẹ́ Ọlọ́run fún wa. A gbé ọ̀gá nítorí pé ó jẹ́ ibi ààbò wa. Somebody lift your voice and thank the Lord for all that the Lord Jehovah God is doing. Ẹ ká dúpẹ́ fún tí Ọlọ́run ṣe nínú ayé wa. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run yìí pé Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o. Olùtọ́jú ayé mi ó máa ṣe é. Olùtọ́jú ayé àwọn ọmọ mi ó máa ṣe é. Olùtọ́jú mi ó máa ṣe o. Let's thank him, let's worship him. Ẹ ká dúpẹ́ orí yìí, orí Ọlọ́run lórí ayé wa. Èyí tí ò fi gbà kan dúró, orí Ọlọ́run lórí ayé wa. Èyí tí ò fi gbà kan yẹ. Ẹ ká dúpẹ́ orí yìí pé Jésù ṣe o. Ọlọ́run tó pọ̀ nígbà tagbára. Ó ṣe lórí ilé mi. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Ó ṣe lórí ayé mi. Let's thank him. Ẹ ká dúpẹ́ orí. Thank him for God's benefit. Thank him for God's love. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run lórí ilé wa, lórí ọ̀nà wa gbogbo. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà á yìn ọ́. A bẹ̀ fún orí rẹ̀, a bẹ̀ fún àánú rẹ̀, a bẹ̀ fún agbára rẹ̀. Lakusukumpaya, lakuntukampase. Dúpẹ́ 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 dúpẹ́. Lakunturimashiraba. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run, orí Ọlọ́run lórí ilé wa o. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Wọ́n la yìn lógo, wọ́n la gbogbo ọpẹ́ wa fún. Ta ni ó tún gbé ga o? Bí kò ṣe Bàbá lókè. Ta ni ó tún fi ọpẹ́ mi fún o? Ọlọ́run tó dá wa òkè yìí ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ orí ńlá, dúpẹ́ àánú ńlá tó pọ̀ bí yọrin. Dúpẹ́ fún orí ọ̀fẹ́ tá a rí gbà. Olùgbàlà ó ṣe o, Olùgbàlà ó ṣe o, Olùgbàlà ó ṣe o, Olùgbàlà á yìn ọ́, Olùgbàlà á fọpẹ́ fún. We are thank you, O God. We are thank you, O God. We are thank you, O God. We worship you, Jehovah. A yìn ọ́ lógo ni.
agbé ọ̀gá ni bàbá. Thank him. Ẹ ká dúpẹ́ oore ńlá tó ṣe fún ayé wa. Ẹ ká dúpẹ́ oore ńlá tó ṣe inú ayé ọmọ. Oore ńlá tó ṣe inú ọ̀nà wa gbogbo. Let's thank him. Let's return all the glory back to him. Ẹ ká dá gbogbo ògo yẹn padà fún. Gbogbo ọlá padà fún Ọlọ́run. Gbogbo ògo fún Olódùmarè. Thank him, worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa yọ̀. Olúwa ṣeun. Olúwa gbé ọ̀gá. Olúwa ṣeun. Lórúkọ Jésù. Ọlọ́run tó pupa wá. Olúwa ṣeun. Dúpẹ́ oore ńlá. Dúpẹ́ oore ńlá. Ọlọ́run mà ṣeun. Ọlọ́run mà ṣeun. Ọlọ́run mà ṣeun. Ọlọ́run mà ṣeun. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ̀gá. Jésù. Afọpẹ́ fún oore ńlá tó ń ṣe. Fún oore kàbìtìkàbìtì. Oore ńlá tó fún ayé wa. Oore ńlá lórí ayé ọmọ. Lórí ayé ọkọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Fún ìmọ́lẹ̀ rẹ tó tàn sínú ayé wa. Fún ìmọ́lẹ̀ tó tàn lórí ilé wa. Fún ìmọ́lẹ̀ tó tàn ní ọ̀nà wa gbogbo. Fún ìmọ́lẹ̀ tó tàn sáyé mi ò mọ̀ ṣeun. Dúpẹ́ fún ìmọ́lẹ̀ tó tàn ní ọ̀nà rẹ. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run mo dúpẹ́ fún ìmọ́lẹ̀ tó tàn ní ọ̀nà mi. Mo dúpẹ́ fún ìmọ́lẹ̀ tó tàn lórí ayé mi. Fún ìmọ́lẹ̀ tó tàn lórí iṣẹ́ mi. Dúpẹ́ oore yìí. Dúpẹ́ àánú yìí. Thank him. Dúpẹ́ Ọlọ́run ò ṣe. We are here to worship you. I'm here to thank you. I'm here to worship your name. Mo wá gbé ọ̀gá ní àrá. Mo yọ̀, mo yọ̀, mo yọ̀, mo yọ̀, mo yọ̀, mo yọ̀. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bẹ́ ká tún dúpẹ́ oore Ọlọ́run yìí. Oore Ọlọ́run lórí ayé wa. Oore Ọlọ́run lórí ayé ọmọ. Lórí iṣẹ́ wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Ọlọ́run Ísírẹ́lì ò ṣe o. Fún oore rẹ lórí ayé mi. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe o. Fún oore rẹ nínú ilé mi. Ẹ kó dúpẹ́ oore Ọlọ́run. Olùgbàlà ló máa ṣe o. Olùgbàlà ló ṣe fún oore rẹ lórí ilé mi. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Dúpẹ́ oore Ọlọ́run pé Ọlọ́run máa ṣe. Kábíyèsí ó ṣe o. Kábíyèsí mo yọ̀ ọ́. Dúpẹ́ oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ọlọ́run máa ṣe fún oore rẹ lórí ayé mi. Dúpẹ́ oore Ọlọ́run sẹ́. Oore Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run ní ọ̀nà wa gbogbo. Ọlọ́run mi ó máa ṣeun fún oore rẹ lórí ayé mi. Ọlọ́run mi ó máa ṣeun fún oore rẹ nínú ayé ọmọ mi gbogbo. Ọlọ́run mi ó máa ṣeun fún oore rẹ lórí ilé mi. Thank him. Olùgbàlà ló ṣe fún oore rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ nínú ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore rẹ nínú ilé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore Ọlọ́run lórí ayé wa. Fún oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Fún oore Ọlọ́run ní ọ̀nà wa gbogbo. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ẹni bá mọ̀rẹ́ Jésù tó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́ pósí. Ó di ìbòjì. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o. Ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Èṣù gbógun, ọ̀tá gbógun. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o. Ẹ̀yin ẹ tún gbéga.
ṣe inú ayé rẹ, ọba tó ṣe inú ayé ọmọ rẹ, mo yàn ọ́, ayàn ọ́, ayàn ọ́, ayàn ọ́, ìwọ ló yá. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́, ọba tó fún ọ láǹfààní. Kábíyèsí rẹ ò bàbá, ọwọ́ rẹ dà. Kábíyèsí rẹ ò bàbá, ọba ńlá tó ṣòun ńlá, gbígbínlẹ̀gẹ̀ tó sọ ayé lòwò. Kábíyèsí rẹ ò bàbá, Ọlọ́run. Kábíyèsí rẹ ò bàbá, kábíyèsí rẹ ò bàbá, Ọlọ́run mi. Óyá óyá, kábíyèsí rẹ, abániṣe òde ọ̀run bàbá mi àgbà. Kábíyèsí rẹ, adótẹ̀ni láyé Olódùmarè. Kábíyèsí rẹ, kábíyèsí Olódùmarè. Kábíyèsí rẹ, ọba ńlá o, ọba ńlá, ṣòun ńlá, gbígbínìkì tó sọ ayé rò. Kábíyèsí rẹ ò bàbá. Ẹ fi ẹgbẹ́ fún Olúwa, ọmọ Olúwa, nítorí àánú rẹ̀ dúró lálẹ́. Ẹ fi ẹgbẹ́ fún Olúwa, ọmọ Olúwa o, nítorí àánú rẹ̀ dúró. Mo fọpẹ́ fún, mo fi ọpẹ́ Olúwa, ọmọ Olúwa, nítorí àánú rẹ̀ dúró lálẹ́. Mo fi ọpẹ́ fún Olúwa, ọmọ Olúwa, nítorí àánú rẹ̀ dúró lálẹ́. Mo fi ọpẹ́ fún Olúwa, ọmọ Olúwa o, nítorí àánú rẹ̀ dúró lálẹ́. Mo fi ọpẹ́ fún Olúwa, ọmọ Olúwa, nítorí àánú. Mo fi ọpẹ́ fún, mo fi ọpẹ́ Olúwa, ọmọ Olúwa, nítorí àánú rẹ̀ dúró lálẹ́. Mo fi ọpẹ́ fún Olúwa, ọmọ Olúwa, nítorí àánú rẹ̀ dúró lálẹ́. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o. Alágbára gíga o, Olódùmarè bàbá mi o. Asọ̀rọ̀ mọ́yẹ̀, abániṣe òde ọ̀run bàbá mi àgbà. Ọlọ́rọ̀ bàbára o, Olódùmarè ńlá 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 ńlá. Ayé màkórí àmàṣáńdà yàrá. Alágbára gíga o, ọba tó lágbára lórí ohun gbogbo. Ó mà ṣe lórí ilé o, lórí ọmọ o, lórí iṣẹ́. Kábíyèsí o, ẹ ṣé o, ẹ ṣé o. Bàbá kábíyèsí o, ẹ ṣé o. Óyá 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 óyá,
ọ̀fẹ́ yìí. Thank him for this privilege tonight. Pé fún àǹfààní ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀ ní àṣálẹ́ yìí. Pé Ọlọ́run ò ṣe lórí ayé mi. Ọ̀tá fẹ́ kó burú jù báyẹn lọ. Bàbá ó fẹ́ kó le jù báyẹn lọ, Ọlọ́run ni ò gbà. Nígbà fún tọ́lọ́run ṣe. Ọ̀tá fẹ́ kó dojú lédè yányányán kí èèyàn má ti rí ṣá. Ṣùgbọ́n ẹni tí ń pa Ísírẹ́lì máa kó máa gbá o. Gbé fún orí ọ̀fẹ́ tọ́lọ́run fún ọ. Ká gbé fún àǹfààní látàrí ìgbà níwájú Olúwa. Ọlọ́run mi ò ṣe o. I'm here to lift my voice before you. Mo wá gbé ohùn mi sókè sí ọ ni. I'm here to thank you, God. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe. Father, we thank you. Jehovah God, we honor you. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé mi. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Thank him for the grace of God in your life. Dúpẹ́ fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Oore rẹ̀ lórí ayé wa. Oore Ọlọ́run tí ò fi gbà kan dúró yìí. Oore Ọlọ́run lórí ayé ọmọ rẹ gbogbo. Ọlọ́run mi ò ṣeun. Ẹlẹ́dàá mi ò mà ṣe o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa yẹ ká sọ fún Ọlọ́run. Mo ti ṣẹ̀ sí Olúwa dáríjì. Èmi ẹlẹ́ṣẹ̀ tó wá, mo ti tọ̀ wá. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run alààyè. The Lord Jehovah God forgive every sin in our heart. Ẹ porúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Pé kí Ọlọ́run kó dárí àṣírí wa jì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tó lè mú ìjìyà tàbí àbàwọ́n wá sínú ayé wa. Ẹ porúkọ Jésù. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Ó yá. Ẹ porúkọ Jésù kọ́lọ́run kó dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Mansando laba. Shakori makusakayaba. Lakandori makobra saira. Ẹ porúkọ gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. Gbogbo àbàwọ́n pátánù ayé wa. Èyí tó lè mú ìdíwọ́ wá sínú àdúrà yìí. That can block away our blessing tonight. Èyí tó ń jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ wa lára. Ẹ porúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ń jẹ́ kí n gbóhùn rẹ bàbá. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń jẹ́ kó dìde fún ayé mi. Ẹ porúkọ Olúwa dáríjì. Ẹ mọ́ dáríjì. Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ rẹ nínú ayé mi. Porúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa ẹ̀ṣẹ̀ rẹ lórí ilé mi. Can you pray that prayer? Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa ẹ̀ṣẹ̀ rẹ nínú ayé mi. Ní orúkọ Jésù. Sọ mí di ẹni ọ̀tọ̀. Sọ mí di ẹni ọ̀tọ̀. Lórúkọ Jésù, ẹ gbàdúrà. The Lord should renew your heart. Ọba tó bá Pọ́ọ̀lù pàdé. Olúwa bá mi pàdé. Kó tú mi ṣe. Olúwa bá mi pàdé. Kó sọ mí di ẹni ọ̀tọ̀. Olúwa bá mi pàdé. Lórúkọ Jésù. Ó yẹ pé kọ́lọ́run kó bọ̀ pàdé. Kó sọ ọ́ di ẹni ọ̀tọ̀. Kó tú ọkàn rẹ ṣe. Kó tú ayé rẹ ṣe. Olúwa tú mi ṣe. Wó mi palẹ̀ kó tú mi mọ́. Ask the Lord to rebuild you. Olúwa wó mi palẹ̀ kó tú mi mọ́. Ní orúkọ Jésù. Ó yẹ gbàládùá. Ọlọ́run wó mi palẹ̀ kó tú mi mọ́. Ní orúkọ Jésù. Ẹ wó mi palẹ̀ kó tú mi mọ́. Masaya rabasaya. Dáná rẹ sínú mi. Ndalaba shandia. Rúbà túnkàrà. Olúwa dáná rẹ. Ní orúkọ Jésù. Iná ọ̀tún rẹ sínú ayé wa. Iná ọ̀tún rẹ sínú ayé ọmọ wa. Iná ọ̀tún rẹ sórí iṣẹ́ wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dáná ọ̀tún. Iná ọ̀tún rẹ Olúwa dá. Olúwa dá. Olúwa dá. O mashanda. Rapasundele. Masindele bokaba. Rapasontulebo. Ẹ pọ orúkọ Jésù kọ́lọ́run kó bá ọkàn pàdé. Ní orúkọ Jésù. Tó ọkàn mi ṣe bàbá. Bá ọkàn mi pàdé. Bá ayé mi pàdé. Ẹ sọ́dàdúà. Olúwa bá ọkàn mi pàdé. Ní orúkọ Jésù. Bá ọkàn mi pàdé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ ìfẹ́ Ọlọ́run wọnú ọkàn mi lọ. The love of God enter into my heart.
ìfẹ́ Ọlọ́run wọnú ayé mi lọ. The love of God enter into my life. Ẹ sọ dàdúà orúkọ Jésù, orúkọ Jésù. Ìfẹ́ rẹ yóò wọnú ọkàn mi lọ. Ẹ sọ dàdúà àmàkó ṣàkàbà làkàndó lè máa sọ́ndìlẹ̀. Ẹ porúkọ ìfẹ́ Ọlọ́run kó wọnú ọkàn wa. Somebody pray that the love of God should enter into your heart. Ìfẹ́ Ọlọ́run wọnú ayé mi ní orúkọ Jésù. Olúwa wọnú ọkàn mi. Ìfẹ́ rẹ yóò wọnú ayé mi. Let your love enter into my heart. Ìfẹ́ rẹ yóò wọnú ọkàn mi ní orúkọ Jésù. Mashiku kapata lokoto kelebogobo. Ẹ porúkọ Jésù. Rapato kuramaka. Ìfẹ́ Olúwa wọnú ọkàn mi lọ ní orúkọ gbé ọkàn yìí wọ̀ tó ọkàn yìí ṣe. Sọ́kàn mi di tiẹ̀ bàbá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ bèrè fún agbára Ọlọ́run. Olúwa wọ̀ mí ní agbára tí ń gbàgbà yè. Àgbàyọrí. O gbọ́dọ̀ gbà lásán. Ẹ bèrè fún agbára ńlá. Agbára látòkè ọ̀run wá sẹ́. Agbára Ọlọ́run. Agbára tó máa ń túdè tí máa ń já ìdè o. Àyàmà kó sòtò yàrá. Ní orúkọ Jésù kó sọ̀kalẹ̀ wá. Somebody pray, let that power come. Agbára náà wọnú ayé mi. Agbára ńlá. Agbára ńlá ńlá. Oh! Yàyà màkú ṣàtáyà. Agbára ńlá. Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú Jésù. Nú orúkọ rẹ̀ sẹ́. Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ náà ń ṣiṣẹ́ dòní. Ẹ̀jẹ̀ náà sì ń tú ayé ẹni ṣe. Ẹ̀jẹ̀ náà sì ń wí ayé ẹni mọ́. Ẹ̀jẹ̀ náà kò lè sọ agbára nù. Ó yàyàyà wọn kò sàkàwà. Ẹ̀jẹ̀ náà rògbà wúrà bá sáyà. Ẹ̀jẹ̀ náà rèpà ṣẹ́ńdà. Agbára ńláńlá o. Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú Jésù. Óyá. Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú ẹ̀jẹ̀ rẹ̀ wá. Óyá bàbá. Agbára ńlá. Owó rẹ̀ dà. Agbára ńlá. Oh! Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú Jésù. Óyá. Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára tó ṣiṣẹ́ ìyanu ńlá. Agbára tí máa ń tó orí ṣe. Agbára tí máa ń fa orí ẹni sókè. Agbára tí máa ń ro ayé ẹni lọ́wọ́. Ó yàyà. Agbára tí máa ń wòsàn. Ó yá bàbá. Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú Jésù. Ó yá bàbá. Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú ẹ̀jẹ̀ rẹ̀ bá. Ó yá gbàdúrà. Agbára ńlá. Oh! Agbára ńlá. Agbára Ọlọ́run. Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú Jésù. Oh! Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú ẹ̀jẹ̀ rẹ̀. Óyá o. Agbára ńlá. Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wá nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Ẹ porúkọ Jésù. Agbára náà ni kó sọ̀kalẹ̀ sínú ayé mi nírọ̀lẹ́ yìí o. Ní àṣálẹ́ yìí kàyáyà màkúsà táyàbà. Agbára náà ni kó wọnú ayé ọmọ mi lọ. Rùbáàlì àkúsà ló lábàgà. Agbára náà ni kó bàlẹ́ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ rẹ tí mú ìyanu wá. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ rẹ tí mú ìwòsàn wá. Agbára náà ni kó wọnú ayé mi lónìí. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Láyàyà bá kó sótó lábà.
agbára tí ń bẹnú ẹ̀jẹ̀ rẹ kó wọnú ayé mi wá agbára tí ń bẹnú ẹ̀jẹ̀ rẹ kó wọnú ayé ọmọ mi lọ ní orúkọ Jésù agbára tí máa ń torí ẹni ṣe yẹn ni o ní orúkọ Jésù agbára tí máa ń ayé lọ́wọ́ yẹn ni o ní orúkọ Jésù agbára tí máa ń gbé orí ẹni sókè ni o ní orúkọ Jésù lágo labago lagaba lágo labagaragaba lẹ́kọ̀ọ́ rabagaragaba lẹ́kẹ̀ẹ́dẹ́lẹ́gẹ́gẹ́bọ̀ máa sàndúrẹ́ mi sẹ́ndẹ́lẹ́bọ̀ máa sàndúrẹ́ mi sẹ́ndẹ́lẹ́bọ̀ máa sàndúrẹ́ mi sàndẹ́lẹ́bọ̀ máa ṣẹ́ngẹ́lẹ́bọ̀ sàngẹ́lẹ́bọ̀ ní orúkọ Jésù agbára tí ń bẹnú ẹ̀jẹ̀ rẹ kó tó rí mi ṣe agbára tí ń bẹnú ẹ̀jẹ̀ rẹ kó tó ayé ọmọ mi ṣe ní orúkọ Jésù kó tó ọ̀rọ̀ mi ṣe ní orúkọ Jésù kó tó ọ̀nà mi ṣe agbára tí ń bẹnú ẹ̀jẹ̀ Jésù agbára tí ń bẹnú orúkọ Jésù ó yẹ sọ́dàdúà di àdúà makandaya lekondalaba sadolia makushalaba ripatungalabagaba orúkọ Jésù agbára tí ń bẹnú ẹ̀jẹ̀ Jésù kó wọnú ayé mi agbára tí ń bẹnú ẹ̀jẹ̀ Jésù kó wọnú ayé ọmọ mi kó tó orí ọmọ yẹn ṣe o kó tó ayé ọmọ yẹn ṣe o kó tó ọ̀nà yẹn ṣe o gbọ́ àdúà lórúkọ Jésù Kristi olúwa agbára lórí ayé mi kó fi ṣàtúnṣe ní àṣálẹ́ yìí olúwa agbára rẹ lórí ayé mi kó fi ran ayé mi lọ́wọ́ olúwa agbára lórí ayé mi kó fi fà mí dìde kí ayé mi kú lọ́wọ́ ìrákòrò ó yẹ sọ́dàdúà orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù olúwa wọnú ayé mi ẹ sọ́dàdúà olúwa wọnú iṣẹ́ mi agbára tòkè ọ̀run wá wọlé wá yàyà yàrá kó ṣàtàyàbá agbára ńlá agbára ńlá agbára ńlá agbára ńlá àmàkàlì àṣàyà agbára ńlá làkóńbà kú ṣàlàbà agbára ńlá lòkóńbà rú sàndà agbára ńlá ẹ bèrè fún agbára agbára tí máa yí bí dànù agbára tòkè ọ̀run wá agbára ti rìn àjò ọdún tó ń bọ̀ yìí o ẹ sọ́dàdúà agbára tí fìrìn láàrin yìí agbára tí orí ẹ̀mí yóò fi tẹ̀mí lọ́wọ́ ìwọ agbára tòkè ọ̀run wá agbára tí ìyàtọ̀ ńlá yóò sì dé bá ayé mi agbára tó lóore rẹ̀ ó fi rí ọ ní orúkọ Jésù ó yá agbára tẹnu rẹ̀ ó fi gbọ̀rọ̀ ní orútọ́wọ́ rẹ̀ ó fi tókè agbára tòkè ọ̀run wá aládóyà ṣòdàní àgọ́dẹ àbá ẹ bèrè fún agbára ńlá ẹ bèrè fún agbára ńlá gbọ́ àdúà lórúkọ Jésù Kristi olúwa wá ẹ pọ orúkọ Jésù agbára Ọlọ́run ṣàtúnṣe lórí ayé mi lónìí agbára Ọlọ́run wo ayé mi sàn agbára Ọlọ́run tú mi sílẹ̀ lónìí mi ì gbọ́dọ̀ tún bá ilé ìjáde ilé ìwòtú kò gbọ́dọ̀ bá mi láì no carry over ẹ pọ no carry over in my life no more carry over ní orúkọ agbára ńlá látòkè ọ̀run wá sọ̀kalẹ̀ ìwọ agbára tí máa ń gbẹ̀tọ́ ẹni fún ni ìwọ agbára tí máa ń gbẹ̀tọ́ ẹni fún ni ìwọ agbára látòkè ọ̀run wá ti gbé tó gba ẹ̀tọ́ mi lórí ọmọ ẹ̀tọ́ mi lórí ọmọ yẹn ẹ̀tọ́ ẹ lórí ọmọ yẹn tó gbélé ọ lọ́wọ́ àákàdá yẹ̀gà tọmọ rẹ yóò tútù táyé àwa nítumọ̀ agbára ńlá ìtútù mú ẹkún mi kúrò agbára ńlá ní orúkọ Jésù ìwọ agbára tó ṣe tèmi lónìí sọ̀kalẹ̀ wá ó yẹ sọ́dàdúà ìwọ agbára Ọlọ́run ṣe tèmi lónìí lùkàndà làbàgàbà ọmọ Ọlọ́run sọ́dàdúà agbára Ọlọ́run ṣe tèmi lónìí somebody pray agbára Ọlọ́run ṣe tayé ọmọ mi lónìí ní orúkọ Jésù agbára Ọlọ́run ṣe tayé ọmọ mi lónìí agbára Ọlọ́run ṣe tayé ọkọ mi lónìí níbo lẹ wà ìwọ agbára ńlá ìwọ agbára tí mú ìtìjú kúrò ẹ sọ́dàdúà ó yá somebody pray agbára Ọlọ́run ní orúkọ Jésù as the power of God dìde fáyé mi lónìí agbára Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ mi lónìí ní orúkọ Jésù dé kó gbè mí níjà ẹ sọ́dàdúà dé kó gbẹ̀tọ́ mi jáde ní orúkọ agbára Ọlọ́run aláǹkó ṣàǹdà làkóńdẹ̀lẹ̀bọ̀kọ̀bà agbára Ọlọ́run lèkéńtó lè mi ṣíndìlẹ̀bọ̀ màkàndó lè mi kúndàlábà agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá porúkọ Jésù gbogbo agbára tó yáyé mi ká
Every power that surround my life tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ fún mi. Gbogbo agbára tó yí ayé mi ká. Gbogbo agbára tó yí ayé ọmọ mi ká. Gbogbo ẹ̀mí kẹ́mí agbára kágbára ètò yí ayé mi ká tí ò jẹ́ kí ìyanu mi tẹ̀ mí lọ́wọ́ kíákíá. Ẹ po orúkọ Jésù. Ìwọ agbára yìí ẹ wọlé níwájú Olúwa. Ó yẹ ẹ túká. Ẹ bìlà. Ẹ fi ọ̀nà lẹ̀. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Agbára ilé yẹn o. Agbára òde yẹn. Agbára àdúgbò yẹn. Ní orúkọ èyí tí ò fẹ́ gba ìyanu rẹ láyè. Lògàdàbàgólàbà. Ẹ bìlà nú ayé mi. Ẹ bìlà nú ayé ọmọ mi. Ẹ bìlà lórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Wàá gba gbére sọnù. Wàá gba jírégbé. Ní orúkọ Jésù. Wàá gba mú ayé ẹni mọ́fò. Ẹ bìlà disappear. Disappear. Somebody pray. Let such power disappear. Agbára náà kó pòórá. Agbára náà kó pòórá. Àwọn agbára yìí. Wàá agbára tó jẹ́ eléni ní ayé rẹ. Olùdènà rẹ gbogbo. Agbára yìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ sọnù lónìí. Lùkàyáyà. Ṣàtóríà. Agbára yìí. Ní orúkọ Jésù. Makori me shanda. Rapanto le mekeria. Ìwà agbára yìí. Ní orúkọ Jésù. Ẹ sọ agbára náà lórí ayé mi o. Lórí ayé ọmọ mi o. Ẹ sọ agbára náà lórí ilé mi. Ẹ sọ agbára náà lórí ayé ọmọ mi. Ẹ sọ agbára náà lórí ilé mi. Ẹ sọ agbára náà. Ẹ sọ agbára náà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ sọ agbára náà nú ayé mi lónìí. Ẹ sọ agbára náà nú ayé ọmọ mi lónìí. Somebody pray. Orúkọ Jésù. Kí agbára yẹn kó mọ̀fọ́ lórí ayé rẹ̀. Agbára yẹn mọ̀fọ́ lórí ayé mi. Ìwà agbára yìí mọ̀fọ́ lórí ayé ọmọ mi. Ìwà agbára yìí mọ̀fọ́ nú ilé mi. Ní orúkọ Jésù. Ìwà agbára yìí mọ̀fọ́ nú ọ̀nà mi. Ìwà agbára sọ̀rọ̀ ìdòfò. Ní orúkọ Jésù. Mọ̀fọ́ lórí ilé mi. Mọ̀fọ́ lórí ilé mi. Mọ̀fọ́ lórí ilé mi. Mọ̀fọ́ lórí ilé mi. Mọ̀fọ́ nú ayé mi. Mọ̀fọ́ lórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Mọ̀fọ́ ní gbogbo ọ̀nà mi. Lo ṣáńdó lẹ́bàgàbà. Ìwà agbára yìí. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà. Lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbàgbà lọ́wọ́ alágbára nú ayé mi lónìí. Alágbára tó lo agbára rẹ̀ lórí ayé rẹ̀. Olúwa gbàgbà lọ́wọ́ rẹ̀ lónìí. Fáráò Olúwa agbára rẹ̀ lórí àwọn ọmọ Ísírẹ́lì. Ó mà fi wọ́n ṣe ẹrú kú o. Ó mà fi wọ́n jìyà o. Àgbà tí Ọlọ́run gbàgbà lọ́wọ́ ẹ̀. Sọ́ọ̀lù ó mà fi àjẹ Dáfídì lọ́pọ̀lọpọ̀. Níbo ni kò lè ó lè kúrò láàrin ìlú. Ó lọ wọnú igbó lọ. Àgbà tí Ọlọ́run gbàgbà lọ́wọ́ ẹ̀ o. Ẹ po orúkọ Jésù. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Ẹ pe orúkọ Jésù ti Násárẹ́tì. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Ẹ gbàgbà lọ́wọ́ ikú àìtọ́jọ́. Lórí ayé mi agbára rẹ̀ ká. Ẹ gbàgbà lọ́wọ́ ẹ̀. Ní orúkọ Jésù. Àní sọ́dàdúà. Tell Lord to take away the power. Agbára yẹn tó fi ń jà ọ́ lólè. Agbára yẹn tó fi ń dààmú ayé rẹ̀. Olúwa gbàgbà yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbàgbà yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbàgbà yẹn lọ́wọ́ ẹ̀. Làkàìlì Mẹ́sáìdà. Ẹ sọ fún Ọlọ́run wa láyé. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Olúwa gbà á. Olúwa gbà á. Olúwa gbà á. Ní orúkọ Jésù. Kiri ayé tiẹ̀ lè bọ́ sí. Ẹ gbàgbà lọ́wọ́ ẹ̀ o. Alágbà tí ń tó ń yọ ayé mi lẹ́nu. Ẹ gbàgbà lọ́wọ́ ẹ̀. Alágbà tí ń yọ ayé ọmọ mi lẹ́nu. Ẹ po orúkọ Jésù. Ó yẹ alágbà tí ń yọ iṣẹ́ rẹ lẹ́nu. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Alágbà tí ń dènà rí ayé mi. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbàre mi o. Olúwa gbà á fún mi. Ọwọ́ rẹ̀ dà. Olúwa gbà á. Gbà á o.
lórílẹ̀-èdè yẹn ọlọ́run kò gbàrí rẹ fún ọ. ọlọ́run kò gbàrí ọ̀nà rẹ jáde. ire gbogbo lọ́jọ́ gbogbo ṣẹ́ o. ire gbogbo nígbà gbogbo ṣẹ́ lórí ayé rẹ ni. ire ọlọ́run, ire ìrànlọ́wọ́, ire ìbùkún, ire ayọ̀, ire ìfọ̀kànbalẹ̀. Óyá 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 óyá. Olúwa gbà á. Gbà á o. Bẹ̀rẹ̀ mi o. Gbà á fún mi. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà rere mi o. Níbi tó bá wá sí Olódùmarè. Olúwa gbà á. Èmi jáde wá ohun tí mo mọ̀ nípa agbára òkùnkùn ó lè dènà rí ayé ẹni. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbára èmi jáde wá. Can we lift our voice and begin to pray? Can we open our heart before Jesus? Olúwa gbára èmi jáde wá fún mi. Ọjọ́ ń lọ bàbá. Ọjọ́ ń lọ. Ká tó mọ̀ ó mà wọ́dún tuntun. Yàyà màkú ṣàkáyàbá. Ọjọ́ ń lọ Olódùmarè. Can we lift our voice and pray to God? Olúwa gbárí ayé mi jáde fún mi. Ire ayé àwọn ọmọ mi o. Olúwa gbà jáde fún wọn. Can you lift your voice and pray? Olúwa gbárí mi jáde wá fún mi. Ire ayé mi gbà jáde wá. Ire ayé ọmọ mi gbà fún wọn. Ire ọkọ mi Olúwa gbà fún. Ìdáwọ́lé rẹ̀ wúrọ̀ mo fò mọ́ o. Ìdáwọ́lé rẹ̀ wúrọ̀ mo fò mọ́. Ibi àdúrà ó yẹ kó gbìyànjú ó yẹ ká dúà kó san ọ́ láyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbárí èmi jáde wá fún mi. Ask the Lord to bring it out, the blessing of your life. Olúwa gbárí èmi jáde wá fún mi. Olúwa gbà. Olúwa gbà. Ire ayọ̀ mi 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 Olúwa gbà. Mashondo yaba. Ẹ pe orúkọ Jésù. Ire ayọ̀ mi Olúwa gbà. Olúwa gbárí èmi fún mi. Olúwa gbárí èmi fún mi. Somebody pray. Nínú oṣù Olúwa gbà. Lórílẹ̀-èdè Olúwa gbà. Ní orúkọ Jésù. Somebody pray. Ire tó ti ń lé látijọ́ yẹn o. Ẹ pe orúkọ Jésù. Ire tí ọ̀tá gbẹ́sẹ̀ lé yẹn. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa gbárí èmi fún mi. Olúwa gbárí èmi fún mi. Ní orúkọ Jésù. Ire ayọ̀ rẹ bàbá. Ire ìbùkún ayé àwọn èèyàn yìí. Olúwa gbà. Olúwa gbà. Olúwa gbà. Olúwa gbà. Ẹ pe orúkọ Jésù. Rapatori masoto limeshandia. La paruso tori meketelebo. La kadori mashandelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbárí ayé mi jáde wá. Ẹ sọ fún Jésù sẹ́. Olúwa gbà. Ire ayé àwọn èèyàn yìí. Olúwa gbà. Ire ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pe orúkọ Jésù. Olúwa dìde nínú agbára rẹ. Jẹ́ kí ọwọ́ mi rí ìyanu yìí. Ó dẹ́ kó gbárí ẹ fún ọ. Jẹ́ kí ojú mi rí ìyanu yìí. Jẹ́ kí etí mi gbọ́ ìyanu yìí. Wọ́n rò pé kò lè ṣe nínú ayé Dáfídì mọ́. Ṣùgbọ́n ó máa ṣe máa lára. Wọ́n rò pé Jósẹ́fù ò lè débi tó yẹ kó dé mọ́ o. Ọlọ́run máa gbé débẹ̀ o. Wọ́n rò pé Ísírẹ́lì ò jáde ní Íjíbítì mọ́. Pé ibi tó máa kú sí nìyẹn. Ṣùgbọ́n agbára jíǹde mú wọn jáde. Ẹ pe orúkọ Jésù. Àkókò ti tó. Jẹ́ kí ojú mi rí ìyanu yìí. Jẹ́ kí etí mi gbọ́ ní ìyanu yìí. Jẹ́ kí ọwọ́ mi tẹ ìyanu yìí. Ìyanu ọmọ tí mò ń wá o. Ìyanu ọkọ tí mò ń gbàdúrà fún. Ìyanu àṣeyọrí tí mò ń béèrè fún. Ó yẹ sọ́dàdúà. Mo kò rí àmàkú ṣàtà. Làkàrò màkú ṣàkáyàbà. Ó yá ya màmá ẹ ń bolẹ̀ wà. Ròṣẹ́ndólé gbogbo. Ẹ sọ́dàdúà. Làkàndólé mi ṣàndíà. Ó dá kí n rí ìyanu yìí. Olódùmarè jẹ́ rí ìyanu yìí. Ìyanu inú ọdún yìí o. That miracle that you have been expecting. Rapatori ma santoli ma shandia. Rapatori ma kusekelebo. La carabasontoli me kentelebo. Rapariba shandolebo kaba. Masontoli me kelebo. Rapasontoli me sentelebo. La karima shontoli me. Ẹ pe orúkọ Jésù.
Oya. Rapashendo le mekelebo. Masando le mekore makalaba. Ẹ po orúkọ Jésù. Ayayayaba. Lakori meshandia. Rapatuni mekese. Ẹ po orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí ìyanu yìí. Somebody pray. Ẹ po orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí ìyanu yìí. Ìyanu ìwòsàn yìí. Ìyanu ìmúláradá yìí. Olúwa jẹ́ ká yé àwọn èèyàn kó rí ìyanu yìí. Somebody pray. Po orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ ká rí ìyanu yìí. Olúwa jẹ́ ká rí ìyanu lórí ọmọ yẹn. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ po orúkọ Jésù. Mú mi kúrò nínú ipò tí mo wà yìí. Father, bring me out of this position of my life. Ipò tí mo bára mi láyé, ó fẹ́ ṣùgbọ́n mo bára ẹ̀ ń bẹ̀. Olúwa mú mi kúrò ní ipò tí mo wà yìí. Ó mú Joseph kúrò ní ipò tó wà. Ó mú Dáfídì kúrò ńbẹ̀. Ẹ po orúkọ Jésù. Ó ń bò ṣáńdà. Olúwa mú mi kúrò ní ipò tí mo wà yìí. Ní orúkọ Jésù, ayé mi gbìnà kó rí ayọ̀. Olúwa mú ayé àwọn ọmọ mi kúrò ní ipò tán wà yẹn. Ó yẹ sọ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà. Olúwa mú àwọn èèyàn kúrò ní ipò yẹn. Olúwa mú wọn kúrò ńbẹ̀. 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 Mú ayé wọn kúrò ní kòrákòrò. Ní orúkọ Jésù. Ẹ sọ dàdúà. Olúwa mú mi kúrò nípò wà. Gbogbo májẹ̀mú yẹn lórí mi. Pé ìgbénu kò yẹn ni màá wà títí o. Gbogbo májẹ̀mú yẹn lórí ayé ọmọ mi. Ọ̀run sọ májẹ̀mú yẹn di asán. Gbogbo ohun yẹn lórí ayé mi. Ohun lórí ayé àwọn yẹn yìí. Ìwọ ohun adánidúró. Ìwọ ohun ajá ayé ẹni lólè. Ní orúkọ Jésù wá ohun alú ayé ẹni pa. Oh, that voice that create dreams. Ìwọ ohun abata ayé ẹni jẹ́. Ẹ sọ nínú ayé mi lónìí. Lórúkọ Jésù. Ohun Olúwa tẹ̀lé ayé mi kiri. Ohun Olúwa gbé orí mi òkè. Ohun Olúwa lànà àbáyọ. Ohun Olúwa ṣílẹ̀kùn ńlá. Ẹ bí orúkọ Jésù. Ó yà. Ó ní àmàkú ṣàdàbà. Láǹgò lè mẹ́kú dábàdàbà. Láǹgò lè mẹ́gẹ́lẹ́gẹ́gẹ́. Láǹgò lè má sàndùlẹ̀bà. Láǹdẹ̀rẹ̀bọ̀ ṣàndẹ̀rẹ̀bọ̀. Ó dandan ni o. Mo ló di dandan ni. Ní orúkọ Jésù. Màsẹ́ntẹ́tẹ́tẹ́kẹ́rẹ́bọ̀. Ó yá. Gbogbo ohunkóhun lórí ayé. Gbogbo agbára kágbára o. Gbogbo agbára fayé ẹni sẹ́yìn yẹn. Gbogbo agbára dójútà ayé ẹni yẹn. Ní orúkọ Jésù. Agbára adìrànlọ́wọ́. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, èmi ò ní dákẹ́. Ọlọ́run náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́. Ọlọ́run náà ò ní sinmi. Àdúrà ni máa gbà o. Ayé mi yóò fi gún régé. O ní gbàgbọ́ àná àdúà. O ní wí tiẹ̀ lásán. Níbi àdúà ó dà kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Àwa ò ní dákẹ́. Ọlọ́run náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́. Ìrètí wà fún ayé rẹ o. Ọlọ́run náà ò ní sinmi. Àdúrà ni máa gbà o. Ayé mi óyá. Àdúrà ni máa gbà o. Ayé mi nínú ọdún yìí. Àdúrà ni máa gbà o. Ayé mi tó fi gún régé. Lórí ọmọ sá. Ó náyà. Àdúrà ni máa gbà o. Ayé mi tó fi gún régé. Óyá. Ayé mi. Àdúrà ni máa gbà o. Ayé mi. Óyá. Ọlọ́run mi. Ràn mí lọ́wọ́. Ọlọ́run mi. Ràn mí lọ́wọ́. Ò ní jábọ́ lórúkọ Jésù. Óyá wá. Ọlọ́run mi. Ràn mí. Ìtọ́lọ́run gbé ọ sí. Ò ní jábọ́. Ó yà. Óyá. Óyá, má ràn mí lọ́wọ́.
mi lọ́wọ́. Ẹ po orúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ìrànlọ́wọ́ láti máa ń borí ẹni òkè. Ìrànlọ́wọ́ tó máa ń ṣílẹ̀kùn fún ayé ẹni. Ẹ po orúkọ Jésù gbogbo ènìyàn. Ìrànlọ́wọ́ tí máa ń gbé orí ẹni òkè. Ó yá dìde fún ayé mi. Ìwọ ìrànlọ́wọ́ ńlá látòdì ọ̀run wá. Olúwa gbé ìrànlọ́wọ́ ńlá rẹ dìde. Ìwọ ìrànlọ́wọ́ ńlá. Wò wá yàyàbá sàǹdà. Orúbà ṣándórí mẹ́káyà. Ẹ po orúkọ Jésù. Ìrànlọ́wọ́ ìwọ́nú ayé wa. Ìwọ ìrànlọ́wọ́ ìwọ́nú ilé mi wá. Ìwọ ìrànlọ́wọ́ lórúkọ Jésù tó pa ọ́ lẹ́rìn. Tẹnu rẹ yóò fi gbọ̀rọ̀. Tí ọwọ́ rẹ yóò fi tó. Ìrànlọ́wọ́ tó fún ọ ní ìgbà ọ̀tun. That help from the Lord. That help in your life. Olúwa ràn mí lọ́wọ́. Ràn lọ́wọ́ rẹ sí ayé mi. Somebody pray. Olúwa ràn lọ́wọ́ rẹ sínú ayé mi. Olúwa ràn lọ́wọ́ rẹ sínú ayé ọmọ mi. Olúwa ràn lọ́wọ́ rẹ sórí iṣẹ́ mi. Ìwọ ìrànlọ́wọ́ Ọlọ́run ní orúkọ Jésù tó máa sọ èèyàn di aláyọ̀. Máa kó ṣàtàyàbá. Ẹ po orúkọ Jésù. Olúwa ràn lọ́wọ́ rẹ sínú ayé mi. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa ràn lọ́wọ́ rẹ sínú ayé mi. Ìwọ ìrànlọ́wọ́ lá Olúwa rán jáde. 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 Masai Yoruba shara. Olúwa rán jáde. Rán ọ̀rọ̀ rẹ jáde. Rán ọ̀rọ̀ rẹ jáde sínú ayé àwọn èèyàn yìí. Olúwa rán ọ̀rọ̀ rẹ sínú ayé wọn. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ po orúkọ Jésù. Ní ọdún yìí bí ọ̀tá fẹ́ pọ̀, bí ọ̀tá kọ̀ máa rẹ́rìn. Olúwa yóò pa mí lẹ́rìn ayọ̀. Olúwa yóò pa mí lẹ́rìn ayọ̀. Nfẹ́ kó bẹ̀ sùn taṣẹ́ ní. Àṣẹ tí ń bẹnu Jésù. Ẹ pe orúkọ Jésù. Olúwa yóò pa mí lẹ́rìn ayọ̀ ní ọdún yìí. Olúwa yóò pa mí lẹ́rìn ayọ̀ lórí ọmọ mi. Kò gbọdọ̀ bẹ́kúndé. Ní orúkọ Jésù. Kìkáyà màkàtà. Lòyàdà bàkú ṣàtà. Olúwa yóò pa mí lẹ́rìn ayọ̀ ní gbogbo ọ̀nà. Ọmọ Ọlọ́run ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ó pa mí lẹ́rìn ayọ̀. Ó Màsáìdà bàkúrẹ́ bàsáìdà. Ó pa mí lẹ́rìn ayọ̀. Làkóte kékétékélébọ̀. Ọmọ Ọlọ́run la pé Ọlọ́run yóò pa ọ́ lẹ́rìn ayọ̀. Ní orúkọ Jésù. Ó dàgbò pẹ́ lẹ́rìn ayọ̀ yẹn wò. Ọjọ́ ẹkún rẹ dópin lónìí. Ní orúkọ Jésù. Ọjọ́ ìrònú rẹ dópin lónìí. Màkó sàtà. Ní orúkọ Jésù. Ọjọ́ ìbànújẹ́ rẹ dópin. Ní orúkọ Jésù. Ó dópin látòun lọ. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa pa mí lẹ́rìn mo rí. Olúwa pa mí lẹ́rìn mo rí. Ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn mo rí o. Ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn mo rí. Ẹ̀rín ayọ̀. Kò tí ń lóde ẹ̀rín yẹn. Kó dàgbò orin sá. Ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn mo rí. Ẹ̀rín ayọ̀. Ayé retí wọ́n fẹ́ rògbò náà nínú ayé rẹ̀ o. Ó dàgbò rẹ́rìn. Ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn mo rí. Èyí àmọ̀ pé Olúwa pa ọ́ lẹ́rìn mo rí o. Ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn mo rí. Ẹ̀rín lóró gbogbo tó ti retí nínú ayé rẹ̀ tó dẹ̀rìn. Oya oya ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn mo rí. Ó dàgbà sá. Ó pa mí lẹ́rìn mo rí o. Ẹ̀rín ayọ̀. Bàbá pa mí lẹ́rìn mo rí. Ẹ̀rín lórí ọmọ sá o, lórí àyà o. Olódùmarè ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn mo rí. Nínú àdúrà yìí ó yá olóńgbà ọ́ lẹ́rìn mo rí o. Ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn mo rí. Ó ní orúkọ Jésù. Ó yá ó yá ó yá ó yá ó yá. Ẹ̀rín ayọ̀. Bàbá pa mí lẹ́rìn mo rí. Ẹ̀rín ayọ̀. Ẹ po orúkọ Jésù. Olúwa múnú mi dùn. Give that joy to you, God.
ẹ̀yin ogun ọ̀run ẹ mú mi rẹ́rìn ayọ̀, ẹ pa mí lẹ́rìn ayọ̀ ẹ̀yin ogun ọ̀run. Làkúrẹ́ máa ṣáìdì bí ṣáìdà. Àwọn ọlọ́run ẹ pé Jésù mi tẹ wà sẹ́. Olúwa mú mi rẹ́rìn ayọ̀ ní ọdún yìí o. Mo ti ń dóde ẹ̀rí yẹn. I've been waiting for it. Mo ti ń dóde, mo ti ń béèrè fún. Mo fẹ́ rẹ́rìn ayọ̀ lórí ọmọ mi. Mo fẹ́ rẹ́rìn ayọ̀ lórí iṣẹ́ mi. Mo fẹ́ rẹ́rìn ayọ̀ ní ọ̀nà mi. Olúwa pa èmi ní ẹ̀rín. Ẹ mú mi rẹ́rìn ayọ̀. Ẹ mú mi rẹ́rìn ìyanu. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Olúwa pa mí lẹ́rìn ayọ̀. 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 Ní orúkọ Jésù. Olúwa pa mí lẹ́rìn ayọ̀. Masanda yaba. Lakomba kushanda. Rateuri mo shandulebo. Ripansando le makaba. Rapatori me sindlebo. Olúwa pa wá lẹ́rìn ayọ̀. Nínú ọdún ẹ lọ rẹ́rìn. Nínú ọdún ẹ lọ rẹ́rìn. Ọba tó fún Jábésì rẹ́rìn kẹ́yìn ayé rẹ̀. Ní orúkọ Jésù. Ẹ lọ rẹ́rìn. Ẹ lọ rẹ́rìn. Lórúkọ Jésù. Olúwa kó pa yín lẹ́rìn ayọ̀ yẹn. You have waited for it for so long. You have believed God for it. Olúwa pa ọ́ lẹ́rìn ayọ̀. Ní orúkọ Jésù. Ẹ lọ rẹ́rìn ìyanu yẹn o. Ẹ lọ rẹ́rìn ìyanu yẹn o. Àṣẹ Olúwa ni. Orí yín kó gbà. Lọ rẹ́rìn ìyanu. Ayé rẹ kó gbà. Lọ rẹ́rìn ìyanu. Ayé ọmọ rẹ kó gbà. Ní orúkọ Jésù. Mo pa ní àṣẹ ni. Ní orúkọ Jésù. Ẹ lọ rẹ́rìn ayọ̀. Gbogbo tó wà ní àyíká yìí. Let it begin to respond to it. Kó bẹ̀ sí dáhùn fún. Gbogbo tó yín ká. Kó bẹ̀ sí dáhùn fún. Ní orúkọ Jésù. Ó dán ó rẹ́rìn. Ó dán ó rẹ́rìn. Wàá rọ́mọ gbẹ́jọ́. Ó ní sọnù. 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 À ní sọnù. À ní rámáyé. À ní sọnù. À ní rámáyé. À ní sọnù. Ní orúkọ Jésù. Ẹ ò ní rámáyé. Ọjọ́ ẹ̀yẹ rẹ kó ṣojú rẹ. Ọjọ́ ẹ̀yẹ rẹ kó ṣojú rẹ. Kò ní ṣẹ̀yìn ẹ o. Yóò ṣojú rẹ. Wàá rí gbẹ́jọ́. Wàá rí dìmú. Wàá rí gbà. Ní orúkọ Jésù. Ògo bú jáde. Ó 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 bú jáde. Ògbó ayé àwọn yẹn bú jáde. Ibi táyé gbé pamọ́ sí. Kó jáde kó mẹ́. Ibi táyé dè mọ́. Ọ̀run kó tú sílẹ̀. Receive the blessing. Receive your joy. Ọ̀run kó ṣí sílẹ̀ fún ọ. Agbá àjíǹde kó fọ̀ ọ́ lọ́sọ̀kè. Ẹ lọ gba ìbùkún. Ẹ lọ láṣeyọrí o. Ẹ lọ gba ìbùkún. Ẹ lọ láṣeyọrí o. Ní orúkọ Jésù. Ẹ lọ gba ìbùkún. Ẹ lọ láṣeyọrí o. Ní orúkọ Jésù. Làkàyà àbàgàbà. Màkórì mẹ́sàyà. Gbogbo náà tí ọ̀tá dá lórí ayé rẹ. Gbogbo tàtà ń fín. Orí àmàsàyà. Ọ̀run paná ẹ̀. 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 Ai màsàyà. Ọ̀run paná ẹ̀. Nú ayé àwọn èèyàn. Gbogbo náà òkùnkùn. Ọ̀run paná ẹ̀. Gbogbo náà níbí. Ọ̀run paná ẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Yìí lè bà sáyà bẹ̀ sáyà. Ohun ìyanu ńlá yóò ṣẹlẹ̀ nú ayé ẹ̀. Làkórì mẹ́ sí bẹ̀ kórì mẹ́ sá. Ohun ògo yóò farahàn. Lè kórì mẹ́ sáyà bẹ̀ sáyà. Olúwa yóò fi títóbi rẹ̀ hàn fún ọ. Mẹ́ntórí mẹ́ sáyà bẹ̀ sáyà. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Rìpàṣíndé bẹ̀ káyà. Ó ń fi ọlá mi hàn lórí ayé rẹ̀. Màṣíndé lè mẹ́ kọ́ ṣẹlẹ̀. Ọlá mi yóò tàn. Rìpàtẹ́lì táyọ̀ fi mọ̀ pé èmi ni Olúwa. Rìpàṣíndé bẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Màṣẹ́lì mẹ́ kòkò yí padà. Bẹ́ẹ̀ ni ó ṣẹnu ayé rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi ṣojú ti sin. Ràpàtẹ́lìà ní ń fi ọlá mi hàn lórí ayé rẹ̀ sẹ́. Ìpàtọ́ ìyàwó ayé ó sì bọ ọyọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi olùgbàlà wa. Ìkàdáyà màkú ṣàtà. Robosọ́ntolẹ́mẹ kíntẹ́lẹ́bọ̀. Màṣẹ́ndẹ́lẹ́bọ̀. Ní orúkọ Jésù. Rìpàtí tẹ̀kẹ́rì màsáìdà. Ròpàtúlìbẹ̀ kẹ́lì màsáìdà. Màsáìdà bẹ̀ kọ́lẹ́bà. Ìgbìyànjú jìnnà sílé rẹ̀. Ó jìnnà sí ọ̀nà rẹ̀. Ó jìnnà sí ayé ọmọ rẹ̀. Ìgbìyànjú jìnnà sílé rẹ̀. Lòtẹ́lì àbà. Ròpàtà far away from your door. Far away from your house. Far away from your home. Far away
from your life. Ojina, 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 Ojina. Oh, Messiah. Ibi tí ó dà pé ìrètí ti pin pé kò ṣeé ṣe mọ́. Olúwa yóò dìde fún wa. Olúwa yóò dìde fún wa. Olúwa yóò dìde fún wa. Níbi tí ìrètí ti pin. When there is the hope is lost, there is no hope anymore. Olúwa yóò dìde ńbẹ̀. Olúwa yóò dìde ńbẹ̀. Ìyanu á ṣẹlẹ̀ níbẹ̀. Ìyanu bẹ̀ yẹn gan. Ìyanu yóò ṣẹlẹ̀ ńbẹ̀. Lórí ọ̀rọ̀ yẹn gan. Ìyanu yóò ṣẹlẹ̀ ńbẹ̀. Yóò ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀. Oh, my kindly Messiah. Wọ́n forúkọ tuntun pè ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Psalm 27. Psalm 27. Hallelujah. Psalm 27. Psalm 27. Mo gbàdúrà gbogbo ń tẹ́ ń fẹ́ tó ti di ẹbí ẹ̀bẹ̀ níwájú Olúwa. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Psalm 27 says, the Lord is my light. Ó ní Ọlọ́run ni ìmọ́lẹ̀ mi. The Lord is my light and my salvation. Whom shall I fear? Tani màá bẹ̀rù. When the Lord is the light of your life, there's no one to fear. There's no fear. Gbà tí Olúwa bá ti jẹ́ ìmọ́lẹ̀ ayé wa, there's no fear. And the Lord is strength of only agbára mi. Ọ̀pọ̀lọpọ̀ agbára pọ̀ lóríṣiríṣi o. Ṣùgbọ́n agbára Ọlọ́run ló dáa jù. Agbára wà lóríṣiríṣi. Agbára kan ò sí. Bíbélì náà agbára wà. Agbára wà. Ọlọ́run náà ló ní gbogbo agbára yẹn náà. Gbogbo agbára abẹ́ Ọlọ́run nítorí pé Sátánì náà tó ní agbára yẹn Ọlọ́run ló fún. Ó kàn ń ṣì lónìí. Sátánì gangan tó ní agbára tó ń tẹ́ pé agbára Ọlọ́run náà fún. Ó kàn ń ṣe agbára yẹn lónìí. Ìbí Ọlọ́run ló dá Sátánì. Ọlọ́run ló package ẹ̀. Is God a package him. Gbogbo ohun tó ní Ọlọ́run ló fún. Ó kọ nǹkan kankan wọnú ara ẹ̀ because ìgbéraga wọnú ẹ̀. Ó kọ pé àbá kí ló tún kù fún un. Ó dẹ̀ ti ń rò ó tipẹ́tipẹ́. Ó ti ń gbé ìgbésẹ̀ táwọn èèyàn fi lè tẹ̀lé. Mi ò rò pé ọjọ́ kan tó ṣe kíní yẹn làwọn èèyàn tẹ̀lé. Ó ti ń bá àwọn èèyàn sọ a lè gba kíní yẹn lọ́wọ́ Ọlọ́run. Àwọn lè establish yẹn àwọn ẹ̀wọ̀n ní káwọn máa sin Ọlọ́run. A lè wọlé káwọn worship ẹni yìí náà. Kí ló fà tẹ́ ká ń tẹríba fẹ́ ni? Àwọn náà wọ́n lè tẹríba fún wa náà. As having that thought in his mind that himself also can be worshipped. Instead of worshiping the Creator, he want him to be worshipped. And there are many people who are worshiping him today. Hallelujah. So agbára wà. Ṣùgbọ́n agbára Ọlọ́run ló kọ̀ dáa jù ní. It's the best one. Tó bá fẹ́ fi àlàáfíà àti ìfọkànkan balẹ̀. Tó bá fẹ́ gbádùn tó àṣeyọrí yẹn. Let God settle it for you. Any other way things being settled is a battle. Ó kọ́ lè rí mo ní Sátánì relief lónìí. Kò ní ìṣẹ́gun. Jésù ló ní ìṣẹ́gun lọ́wọ́. Ìṣẹ́gun yẹn lónìí yóò fún ọ. Ṣàmì dáadáa. Amen. That victory he will give to you. Jesus is the one that have the victory. Mo ní Jésù yóò fún ọ ní ìṣẹ́gun yẹn. Lórúkọ Jésù yóò fún ọ ní ìṣẹ́gun. Oríire ò ní gbà bòde. Oríire ò ní gbà. Wọ́n táyé fi lọ ayé rẹ̀ kọ́dún ètò parí. Ọ̀run dá padà. Gbogbo tó bá fi lọ ayé ọmọ rẹ̀ kọ́dún ètò parí. Ọ̀run dá padà. Gbogbo tó bá porí rẹ̀ fún bí. Lórúkọ Jésù ibi tó bá ti pè é. Iná Ọlọ́run kó dáhùn níbẹ̀. Iná Ọlọ́run kó dáhùn níbẹ̀. Iná Ọlọ́run kó dáhùn níbẹ̀. Oríire ò ní gbà bọ̀dé. Ṣàmì dáadáa. Wọ́n lórí ẹ̀ máa gbà bọ̀dé o. Ayé màkàrí orí ti wá kọ̀. Orí ọmọ rẹ̀ kọ̀. Kò ní gbà bọ̀dé àìsàn. Kò ní gbà bọ̀dé ikú àìtọ́jọ́. Ní orúkọ Jésù. Kò ní gbà bọ̀dé ìbànújẹ́. Orí rẹ̀ kọ̀. Ayé ọmọ rẹ̀ kọ̀. Iṣẹ́ rẹ̀ kọ̀. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Wàá rí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. He said, when the wicked, even the enemies and my foes came to eat up my flesh. Àwọn jẹniyàn wà. Àwọn jẹniyàn wà o. Tọ́pọ̀ máa ń wúyàn jẹ pòópòó ni. Pé wọ́n wà. Wọ́n wá láti wá jẹran ara mi.
ó ní wọ́n stumble, wọ́n ṣubú. Bẹ́ẹ̀ gbogbo ẹni tó ní wọ́n jẹ ara rẹ̀ wọ́n ṣubú lẹ̀. Gbogbo ẹni tó pé ìbànújẹ́ ló kó máa kẹ́yìn ni wọ́n ṣubú lẹ̀. O ò ní rí ìbànújẹ́ yẹn o. Ìbànújẹ́ táyé rònú ayé rẹ̀ kó o ò ní rí. Ìbànújẹ́ táyé ó yí dà àti fi oore ọ̀fẹ́ Ọlọ́run yí dà láṣálẹ́ yìí. Gbogbo ibi tí ayé bá pèsè, gbogbo ibi tí ayé bá rò fún ayé rẹ̀ kọ́dún tó parí, ọ̀run yí dànù. Nínú ọdún tó ń bọ̀ ọ̀run yí dànù. Nínú ayé ọ̀run yí dànù. Nínú ọdún ọ̀run yí dànù. Nínú ọdún tó ń bọ̀ ọ̀run yí dànù. O ò ní bànújẹ́, o ò ní rí ẹkún, ẹkún ò ní rí ọ. Làkàtà yaba. Lórúkọ Jésù, they stumble. Your enemy will stumble. They will stumble. They will stumble. They will not arise. They will not rise no more. Wọ́n ní dìde mọ́. Wọ́n lulẹ̀. Ire tiẹ̀ tẹ̀ ọ́ lọ́wọ́. Ayọ̀ tiẹ̀ kún. Ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ yín là. Olúwa yóò gbé ọ níjà. Olúwa yóò gbé ọ níjà. Ní orúkọ Jésù, Olúwa yóò fún ọ lẹ́nu ọ̀rọ̀. Olúwa yóò gbé ọ níjà. Olúwa yóò fún ọ ní ẹni ọ̀rọ̀. Olúwa yóò gbé ọ níjà. Olúwa yóò fún ẹni ọlọ́rọ̀. Ní orúkọ Jésù, Olúwa yóò gbé ọ níjà. Olúwa yóò fún ọ ní ẹni ọ̀rọ̀. Wàá rí sọ. Wàá rí sọ. Wàá rí sọ. Wàá rí sọ. Ìgbẹ̀yìn yóò dára. Ìgbẹ̀yìn yóò dára. Ṣàmì dáadáa. Ìgbẹ̀yìn rẹ yóò dára. Ní orúkọ Jésù, ìgbẹ̀yìn ò ní korò. Ní orúkọ Jésù, ìgbẹ̀yìn rẹ yóò dára. Àárọ̀ rẹ yóò dára. Mo ní ìgbẹ̀yìn yóò dára. O ò ní rẹ́kùn, ẹkún ò ní rí ọ. Ní orúkọ Jésù, o ò ní rí ìbànújẹ́. Ìbànújẹ́ jìnnà sí ayé ẹ. Olúwa yí ọ ká o. Lọ ṣe rere. Olúwa yí ọ ká o. Ní orúkọ Jésù, lọ rá láàánú. Olúwa yí ọ ká o. Rédé bọ̀, rédé bọ̀, rédé bọ̀, rédé bọ̀, rédé bọ̀. Gbogbo táyé ń lò láti rí ògo rẹ lónìí. Mọ̀ ṣáìdà. Ayé ni máa kọ ohun tí olùdènà ń lò láti rí ògo ayé ẹ. Ọ̀run yí dànù. Ọ̀run bàjẹ́. Ọ̀run gbàgbára yẹn o. Ọ̀run gba gbogbo tó bá ń wò láti wò ọ̀nà ẹ. Lórúkọ Jésù, gbogbo tó bá ń wò láti wo ìgbésẹ̀ rẹ. Bó tún fẹ́ ṣe báyìí, ó tún fẹ́ ṣe báyìí. Ibi tó fẹ́ lọ pé òun fẹ́ lọ rè. Ibi tó fẹ́ ṣe rè. Gbogbo tó bá ń rò làkàtọ́ bá ń lò láti wo ọ̀nà ẹ. Ọ̀run yí dànù. Kò ṣiṣẹ́ mọ́ o. Kò ṣiṣẹ́ mọ́ o. Kò ṣiṣẹ́ mọ́ o. Kò ṣiṣẹ́ mọ́ o. Lórí ayé rẹ. Lórí ayé mi. Kò ṣiṣẹ́ mọ́ o. Lórí ayé ọmọ rẹ. Ohun tí ọ̀tá máa ń lò tó máa ń lò láti wò ọ́. Kò ṣiṣẹ́ mọ́. Ó sọ agbára nù. Ó sọ agbára nù. Ó sọ agbára nù. Ó sọ agbára nù. Lórí ayé rẹ ó sọ agbára nù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́wọ́ tó ń fẹ́ ní àṣálẹ́ yìí. Ọ̀run fífọ́ o. Ohun tẹ́ ń béèrè fún. Olúwa mú lé ọ lọ́wọ́. Lọ gbà á. Lọ gbà á. Gbogbo tó bá dúró sí láti lọ. Bá láàánú pàdé. Ó máa káyé máa ṣàìdá. Gbogbo tọ́mọ rẹ bá dúró sí láti lọ kó bá láàánú pàdé. Ẹ ṣàmì dáadáa. Gbogbo ibi tó bá ti dúró sí látòní lọ. Orílẹ̀-èdè ni, ìletò ni o, àdúgbò ni, ibikíbi ni, lẹ́nu iṣẹ́ ni. Ní orúkọ Jésù, láàrin ọ̀rẹ́, láàrin ẹbí, lórílẹ̀-èdè, láàdúgbò, gbogbo tó bá ti dúró sí, àṣẹ Olúwa kó tẹ̀lé ọ lọ. Ní orúkọ bá láàánú pàdé. Aláàánú kó wọ orí. Ibikíbi tó bá ti dúró sí, tọmọ rẹ tọmọtọmọ tó bá ti dúró sí látòní lọ. Ẹ lọ rá aláàánú. Aláàánú kó dìde fún ọ. Aláàánú kó ràn lọ́wọ́. Aláàánú kó gbé ọ níjà. Bẹ́ẹ̀ ni ó sì rí. O ò ní ṣàìsàn. Ọdún yìí ò ní parí rẹ. Wàá parí ọdún yìí o. Ọdún yìí ò ní parí ọmọ rẹ. Ọmọ rẹ yóò parí ọdún yìí. Á wọ ọdún tó ń bọ̀. From this decade, á jáde ń bẹ̀. Á wọ decade míì lọ. Ní orúkọ Jésù, wàá dàgbà. Wàá gbó. Lórúkọ Jésù, wàá róore tọ́ka sí. Ní orúkọ Jésù, o ò ní rí ìbànújẹ́. Ọjọ́ ayọ̀ rẹ yóò pọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mẹ́gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kà pé àdúrà ẹ̀ tẹ̀síwájú lọ́la. At the same time, the Lord will help us in the name of Jesus. And also by God's grace, the partner prayer. Let us be in mind that also is coming 3 days. The Lord will go do good. And it's going to be on Zoom, so anyone you can join on Zoom and be seeing me tomorrow. But the Lord will go do great things in your life in Jesus' name. Àdúrà yóò gbà ọ́. Olúwa kó yọ omi ẹ̀sìn mọ́, omi kó mú ìwòsàn fún yín. Omi kó mú ìmúláradá wá, ìmúláradá kó mú wá. Àlá rẹ kó Olúwa kó bọ́ ọ pàdé. Kó Olúwa kó ṣí ọ lójú ẹ̀mí. Ẹ̀mí má kó ṣí ọ lójú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín.
ẹ ká ṣe orí ọ̀fẹ́ Jésù lọ́wọ́ tẹ́lẹ̀mọ́ ti Ọlọ́run nítorí wàá ṣe ó di mímọ́ wà lẹ́nu ọpẹ́ ìyìn rẹ yóò pọ̀ ẹnu ìyìn rẹ yóò pọ̀ bẹ́ẹ̀ ni ó sì rí Jésù lọ́wọ́ àmín. God bless you. Bye bye.